bó ní ilé sáàmù ọ̀la bá kọ́mọ lọ dàbí ti last paper torí lẹ́kṣọ́rà mi jẹ lọ́sàn-án ráńdì mi àwọn mẹ́rin ìyókù wọ́n jókòó sẹ́yìn mi bíi student. Bọ̀gẹ́nì family ìwé ọmọ ìyá àmọ́ wí fún mi gbóhùn tí kàwé tí ọba sí ti kàwé 68/69/70 but tọ́ bá wí fún mi gbóhùn tí kàwé yọ gbàjú máàkì lọ bí ikọ́ gba 72/70. Ní mọ̀ sàkọ̀, èmi nìyí àti last week mo ti ń kàwé kan bí divine is the process ní kan ní mọ̀ ní ti. Sójú mi jẹ́ mírọ̀ ni. Ó sọ sẹ́ fún mi. Àti màá sọ́sẹ́ fún kí ló fẹ́ ṣẹlẹ̀. Wo bá mi yìí ṣe ń bá mi sọ̀rọ̀ yá. Ó dúró bíza lẹ́ẹ̀kọ̀ kún. Ìwọ tí náà ń gbé yín ẹ kọjá, mo ṣẹ́ tí ṣe yín wèrè bí àgẹ́ ń ké o.